Gbégi. Stubborn grass non pè. Stubborn grass non pè lóyè but ewé Gbégi là ń pè. Àjídèwé la fẹ́ fi jíwé. Bẹ́ẹ̀ni. Táyàn bá onísìn wọn lè dàgbà lẹ́ni tí wọ́n bá fẹ́ rí ọlọ́lá wà dọ̀ bó yán bọ́ ẹ̀. So òun làwọn bàbá máa ń lò látijọ́. Orí ẹ̀yí lẹ máa lò ìtànná ẹ̀yí ni. Ẹ jẹ́ kó pọ̀. Ẹ wá gun mọ́ṣẹ́. Ẹ máa wẹ̀ lọ́jọ́ Àlàmísì. Bẹ́ẹ̀ni. Ìtànná ẹ̀ ni. Ewé bẹ́ẹ̀ni. Ewé Gbégi. Stubborn grass. Ṣé ti ṣe rí kíní orí ẹ̀yí nìkan. Lẹ máa gún mọ́ṣẹ́. Ẹ máa wẹ̀ lọ́jọ́ Àlàmísì. So tẹ́ bá tún fẹ́ tẹ́ bá nídìí láti tún sọ̀rọ̀ sí ẹ lè sọ pé ọdọọdún ni ọ̀wàwà máa ń di èwe. Kò nídìí bẹ́ẹ̀ sọ sí kò nídìí kankan. Bọ̀tọ́jọ́ Àlàmísì lẹ gbọ́dọ̀ máa wẹ̀. Májẹ̀mú ẹnìyẹn wàá máa dàbí èwe ni ò ní dàbárúgbó bójú obìnrin àwọn kan sì máa pè pé yá sisi ni a máa yọ̀ǹkì tó bá dàgbà lé ní ó bá dọ̀là àdàbọ̀ ọmọdé. Kò mí ni tó bá ti lò ó kì í ṣe kíní kankan ọmọ máa tó bá ti lò ó bí sàn tó pẹ́ lára ẹ̀ tó ti ń lò ó òun ṣiṣẹ́ lọ tí dàgbà àjídèwé ni. Lẹ́yìn náà lẹ́yìn pé àjídèwé wọ́n fi ń ṣe iṣẹ́ ìfẹ́ tó bá fẹ́ fẹ́ obìnrin náà. So wọ́n máa ọbẹ̀ náà máa fi sè tó bá ti jẹ ọbẹ̀ yẹn obìnrin yẹn ló máa yàgbẹ́ ọbẹ̀ tó jẹ yẹn so abẹ̀sí máa nífẹ̀ẹ́. à ń sọ díẹ̀ ni obìnrin lè ṣe fọkùnrin ọkùnrin lè ṣe fóbìnrin. So bó ṣe wọ́n fi ń ṣe lẹ́yìn náà wọ́n fi ń ṣe àgbéró wọ́n gbé nǹkan bá ní báyìí bóyá ẹ̀gbọ́n ọwọ́ yẹn máa wálẹ̀ báyìí àgbéró á dúró ọwọ́ yẹn á dúró so oríṣi iṣẹ́ tó ń fi ṣe pọ̀ bọ̀tẹ́ni tó bá wá àmọ́ á rí mọ̀ so bó ṣe rí nìyẹn òun nìyẹn. ṣókí. Owutu FM ètò tó gbójú owó. Ní gbogbo Nàìjíríà. Ní gbogbo Nàìjíríà. Owutu FM ètò tó gbójú owó. Owutu ni ẹ máa gbọ́. Owutu ni ẹ máa wò. Owutu ni ẹ máa wò. Owutu ni ẹ máa wò. Ìkòròdú ni wọ́n wà. Ìkòròdú ni wọ́n wà. Ẹ máa wò, ẹ máa wò. Àtọmọ kékeré àtàgbàlagbà. Ẹ máa wò, ẹ máa wò. Owutu FM. Owutu FM. Ẹ máa wò, ẹ máa gbọ́. Ètò tó ta lẹ́nu. Ètò tó ta lẹ́nu. Owutu Olówà. Owutu. Of the grassroots ní iléeṣẹ́ Owutu FM yẹ́sàlẹ̀ o máa gbọ́ má yí kúrò níbẹ̀ o ètò tó gbámúṣé polówó ọjà kájébù gbẹ́jẹ́ ètò tó fa kọyọ níléeṣẹ́ Owutu FM láti máa gbọ́ níléeṣẹ́ Owutu FM the mouthpiece of the grassroots yẹ́sàlẹ̀ lórí bẹ́ẹ̀ níléeṣẹ́ Owutu FM má yí kúrò níbẹ̀ má gbọ́ yẹ́sàlẹ̀ náà ni. Owutu rédíò Owutu àti pé Owutu TV FM ṣáà máa sùn lẹ́ka jàre lọ Owutu FM. God bless you. Thanks for watching. Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.